Psalm 96, orin Dáfídì, orí kẹrìndínlọ́gọ́rùn. Ẹ kọrin títí sí Olúwa. Ẹ kọrin sí Olúwa gbogbo ayé. Ẹ kọrin sí Olúwa, fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹ máa fi ìgbàlà rẹ̀ hàn láti ọjọ́ dé ọjọ́. Sọ̀rọ̀ ògo rẹ̀ láàrin àwọn kèfèrí àti iṣẹ́ ìyanu rẹ̀ láàrin gbogbo ènìyàn. Nítorí tí Olúwa tóbi, ó sì ní ìyìn púpọ̀ púpọ̀. Òun ni ó ní ìbẹ̀rù ju gbogbo òrìṣà lọ. Nítorí pé gbogbo òrìṣà orílẹ̀-èdè asán ni wọ́n. Ṣùgbọ́n Olúwa ni ó dá ọ̀run. Ọlá àti ọlá ńlá ni ó wà níwájú rẹ̀. Ipá àti ẹwà ń bẹ nínú ibi mímọ́ rẹ̀. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ìbátan ènìyàn. Ẹ fi ògo àti ipá fún Olúwa. Ẹ fi ògo fún orúkọ Olúwa. Mú ọrẹ wá kí ẹ sì wá sí àgbàlá rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ẹ wárìrì níwájú rẹ̀ gbogbo ayé. Ẹ wí láàrin àwọn kèfèrí pé Olúwa jọba. Nítòótọ́ a ó fi ìdí ayé múlẹ̀ tí kì yóò lè yẹ̀. Òun ó fi òdodo ṣe ìdájọ́ ènìyàn. Jẹ́ kí ọ̀run kí ó yọ̀. Jẹ́ kí inú ayé kí ó dùn. Jẹ́ kí òkun kí ó máa hó pẹ̀lú ẹ̀kún rẹ̀. Jẹ́ kí oko kí ó kún fún ayọ̀ àti ohun gbogbo tí ó ń bẹ nínú rẹ̀. Nígbà náà ni gbogbo igi igbó yóò máa yọ̀ níwájú Olúwa, nítorí tí ó ń bọ̀ wá. Nítorí tí ó ń bọ̀ wá ṣe ìdájọ́ ayé, yóò fi òdodo ṣe ìdájọ́ ènìyàn, àti ti ènìyàn ni yóò fi òtítọ́ rẹ̀ ṣe. Àmín.